Sorry. Àgbàlagbà. Ọ̀gá mi, ẹ má bínú. Àlàyé má bínú. Máa bọ̀ máa bọ̀. Ẹ má bínú àlàyé. Ẹ má bínú. Ilé tó bẹ̀rẹ̀ lókè mọ́. Ṣé rí ọ̀rọ̀ náà fà mí? Ẹ̀láyé yọ ẹ ṣáàjẹ́ pé wọ́n àbáyé ẹ jẹ́ ká máa sọ. Ṣé rí ẹ ṣáàjẹ́ ká dúpẹ́ fọlọ́? Ọlọ́run ní bá ògo yín jẹ́. Kò lè bàjẹ́ ẹ jẹ́. Ìlú Sáúdì làwà ìyàlàyé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìgbẹ̀ta yẹn gbogbo àwọn bọ́mísọ̀rọ̀ tó ní mo lè yíyọ̀ náà ní everybody mọ̀ pé kọ́rẹ́nsì ọmọ pàṣẹ so àlàyé má bì ẹ̀yẹ yan wa ẹni bínú ẹjọ́ nǹkan tó wá ṣe gbogbo la fẹ́ nǹkan tó wá ṣe yìí gbogbo wọn ni gbogbo wa ń dúró de wọn ni gbogbo wa fẹ́ Paso kì í ṣe Ọlọ́run bọ̀ torí pé mo jẹ́ mẹ́ńtọ̀ fún torí pé Ọlọ́run ti ara mi gbé ó máa dìde náà tẹ́lẹ̀ Ọlọ́run kan ní kó jọ́dọ̀ mi sọ̀kọ́ tí gbogbo yín wá ń wò nípa ó ṣe máa já ara ní tó tara ẹ̀ dìde ló máa rí fi bẹ́ẹ̀ ló máa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ ló máa ṣe ìwọ́n tó gbà yín tẹ̀ wá ń ta ẹ̀yin PFC ẹ̀yin Pasuma fans ẹ̀yin tẹ́ kì í ṣe PFC náà tẹ́ jẹ́ olólùfẹ́ Pasuma tẹ́ wá ń ta ẹ̀ wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin Àpèsì náà tẹ́ wò pé kò yẹ kí Táyé ṣe bẹ́ẹ̀ tínú ń bí ẹ̀yin náà wà bẹ́ẹ̀ tí wọ́n gbọ́ ẹ jùlọ àdúpẹ́ pé ti jẹta ẹ̀ kàn wá bí bàtà yà wá ṣe rí ọmọdé mi ìyẹn ti lọ ẹ má bínú ẹ jọ torí Ọlọ́run ẹ jọ yẹ má bínú aláyé tó má bínú lọ́wọ́ ṣẹlẹ̀ ti gbọ́ o kò sí nǹkan kan mọ́ ilé Ọlọ́run la wà o ẹ jẹ́ kọ́ ní Káàbà o Káàbà la wà ẹjọ́ àbí sún Káàbà. Kí Ọlọ́run ọba ọ̀dọ́ta ọba sọ́kọ̀ ọba fún mi gbogbo lójú gbogbo. Mo ń bẹ ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa lọ́kùnrin lóbìnrin lónìí lálejò ní abroad ní Nàìjíríà. Mi ò gara sí Paso ọmọ Paso mi ní ọmọ rẹ̀ ní àbúrò rẹ̀ ní ló jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ ní ló jẹ́ ọ̀gá mi ní kápá ní wa ní ìlú ìkẹsàn mi ẹ jẹ́ kọ́rọ̀ ìtọ́ ẹ jẹ́ kọ́rọ̀ ìdí náà tí ọ̀gá mi Alhaji Wasiu Alabi Pasuma àti ń sọ̀rọ̀ èyí ṣe oṣù kan sí èyí tẹ́ wà láàrin wa ẹ máa jẹ́ kó dájú tó bá àfẹ́tì Paso yóò àfẹ́tì mi tó bá àfẹ́tì máa àfẹ́tì Paso ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán kí ilẹ̀ fẹ́ dáńgbẹ́ àgbẹ̀yìnwọlá kàdá àti kàdá àbẹ̀ ẹjọ́ bí tán ẹjọ́ ẹni tí wọ́n máa ń bí ẹ̀fọ́ òde ní ẹ̀yin tí fáǹsì Pasuma ní ẹ̀yin fáǹsì Pasuma ní ẹ̀yin fáǹsì kọ́rẹ́nsì ní ẹ̀fọ́ òde ní ẹjọ́ bá gbàgbé ẹ̀ afọlọ́ọ̀bẹ yẹwọlá kàdá ìpínlẹ̀ Kristian ní yẹwọlá tó sọlẹ̀ ẹwọlá fún ẹjọ́ jẹ́ mùsùlùmí ẹjọ́ láàrin àwọn mùsùlùmí ẹwọlá tó ti láti ẹjẹ́ ká gbàgbé ayé kọ́ńtì ìrọ̀pọ̀ mi ìdíbàjẹ́ ọ̀gá mi ni